kọ́ mi o. Ó yẹ dúró bí ológun. Ẹ káre bẹ́ẹ̀ ṣe dúró déédéé o. Orí orílẹ̀-èdè Nàìjíríà ni mo fẹ́ kọ́ yín lónìí lédè Yorùbá. Ǹjẹ́ ẹ ti ṣe tán? A ti ṣe tán. Ẹ káre láì. Ẹ jẹ́ kọ́kọ́ kọ́ fún yín lódidi náà. Ẹ dúró déédéé o. Bí n bá ti wá kọ́ fún yín lódidi tán, n wá kọ́ fún yín nípele ìpele. Sóyá. Bóyá olùkọ́. Ó yá o. Dìde ẹ̀yin ará, wá jẹ́ pé Nàìjíríà ká fìfẹ́ sílẹ̀ wá pẹ̀lú okun àti ìgbàgbọ́, kí iṣẹ́ àwọn akọni wa kó má ṣe já sásán, ká sìn tọkàn tààrà ìlú tómìnira ta láfíà sọ́dọ̀kan. Ẹ káre láìbẹ̀ ṣe dúró déédéé tẹ dúró bí ológun. Tá a bá fẹ́ kọrin orílẹ̀-èdè bàbá ẹni àdúró bí ológun ni. Ó yẹ jẹ́ kọ́ yín nípele ìpele. Ṣé ẹ ti ṣe tán? A ti ṣe tán. Dìde ẹ̀yin ará. Dìde ẹ̀yin ará. Wá jẹ́ pé Nàìjíríà. Wá jẹ́ pé Nàìjíríà. Ká fìfẹ́ sílẹ̀ wá. Ká fìfẹ́ sílẹ̀ wá. Pẹ̀lú okun àti ìgbàgbọ́. Pẹ̀lú kàsí ìgbàgbọ́. Kí iṣẹ́ àwọn akọni wa Kí iṣẹ́ àwọn akọni wa. kó má ṣe já sásán. Kó má jẹ́ sí asán. Ká sìn tọkàn tààrà Ká sí tọ́tẹ́ àlá. ìlú tómìnira ta Ìlú tómìnira ta. láfíà sọ́dọ̀kan. Láfíà sọ́dọ̀kẹ́. Ẹ káre láẹ̀yàn ọmọ, ẹ pàtẹ́wọ́ fúnra yín. Tọ́ kò jẹ́ bó ṣe jẹ́ o, oyè tó kọ́ ọmọ rẹ lẹ́ti wà látòórọ̀. Àgbànàkí náà lolùkọ́ yín. Yakub, Kamil àti Adam làwọn ọmọ mi tá a ti jọ kọ́ orin orílẹ̀-èdè bàbá wọn látòórọ̀ o. Ìyókù tún di lọ́sẹ̀ tó ń bọ̀ lágbára Èdùà. Ṣùgbọ́n ká tó lọ, ẹ̀yin ọmọ, mo fẹ́ ràn yín létí iṣẹ́ àmúrelé yín nù. Orin orílẹ̀-èdè bàbá yín ṣe pàtàkì. Mo fẹ́ kẹ́ ẹ mú un lọ́kùnkúndùn, kẹ́ ẹ mọ̀ kọ́ tẹ́ ẹ bá délé. Ṣé ẹ ti gbọ́? A ti gbọ́. Ẹ káre láẹ̀yàn ọmọ, orí yín ó kànkè. Ìṣe ológun la fi bẹ̀rẹ̀ lónìí, ìṣe ológun náà la fi parí. Ó yá dúró déédéé. Ó yá lẹ́fù lẹ́fù. Ó yá lẹ́fù rete lẹ́fù rete lẹ́fù rete òrèké lẹ́fù rete.